Ọ̀túnba Francis Olúwagbẹ́miró Meshioye yọ̀ lónìí, ọgbọ́njọ́ oṣù Ọ̀wàwà lẹ́yìn tí ó pé ọdún mẹ́wàá gbáko tí wọ́n gorí àgbèrè olórí olúwo Reformed OGBONI Fraternity Worldwide. Bàbáwa Ọ̀túnba Akínwùmí George olórí àpènà ROF wọ́n kí yín o. Gbogbo members of Supreme Council wọ́n kí yín o. Olórí ìyá ìbíye màmá onírù Aramide wọ́n kí yín o. Aya yín alága Chief Mrs. Mojisola àti àwọn ọmọ yín wọ́n kí yín o. Gbogbo ROF member pátápátá wọ́n kí yín o. Bẹ́ẹ̀ ni èmi ọmọ yín Princess Bikram mo ń kí yín wípé congratulations. Princess Bikram Entertainment. Bàbá tó dá ọrùn mi. Ẹgbẹ́ kú kí ẹ mí alọ, eré ẹ̀kúnlẹ̀ o, ẹgbẹ́ já kí ẹ mí alọ.
gbogbo ROF member olomo o ere iwaju egbeku ki ege ki ege mi alo egbeja mi alo ewe fun olorun wele aye ni ke aye ni alo ase o risa enu mi o ase o risa enu mi ase o risa enu mi o ase o risa enu mi emi ti mo wi le lenu mare o gba ase o risa enu mi ase o risa Odi fraternity ROF worldwide ase yi semi o baba mi omo sikiti omo oruga omo tagba ki omo wo limo omo apetan kiri ko to memo owuro omo okori olori wa ti e morun aya ara alaka mo ji sala lo ni ki o atawon omo re o bawo se mi se Agolono e o se mi ikaya tono Agolono o wa ko lopo owo wa toro o
Ọgọ́lọ́nà Bàbá